My daddy, Emily, Audrey, ni lagbara o. Mi emi lo se bi amọ anobi. Gbogbo gba ni anobi so pe ka wa si ilu won o, ka wa ki won o, ka wa ki won o, ni won fi gbogbo gba na ni stop wa. Na mo jo meta ina le ni ati yawo mi ati awon mo lati kori odi ilu baba yawo mi ba se debe. Lebi ti lo be ni sa. Aba won se re. Inu won si dun. Ma a wa su ati calculate pe bi ohun ojo meta ni a ma sun nibe la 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 ojo keji asun eyan kan ojo keji nigba ti a ma di ero ti mori ra ni mi ni te ba ro ti mori ero aba yin mi ni ejo yo e mo pe iyawo mi kan ni first born oni egbon kan ko se gbon yen nle o si ni apuro bi merin eyin na si mo ma ma mo yen ha mi ni ibi ti mo se wo ana mi ni long distance kì í ṣe close range yìí o mo rò pé yorùbá mi yẹn máa yé yìí orí àná mi tí òkú ẹ̀ fọ mọ́tò ẹ̀ fúnra ẹ̀ mo ṣàwà wò pé irú kàyéfì wo ni àná mi bá pàdé tó fẹ́ rẹ̀ ọkùnrin àbánà rẹ̀ obìnrin ọkùnrin ọkùnrin bàbá ìyàwó mi bàbá ìyàwó rẹ̀ ni ṣe rí sẹ́kọ́ eléyìí tó tẹ̀lé ìyàwó mi ó gba ti ẹ̀gbẹ́ bàbá ẹ̀ kọjá ó lọ ní kéjì ó ló kí bàbá ẹ̀ bá kan ni ò gba ẹ̀kọ́ ìkọ̀ lọ́wọ́ bàbá ẹ̀ láti fọ mọ́tò ló ná ìgbìyànjú tó lọ bí àwọn bíi nínú mẹ́rin tó bí mẹ́ta ló gba ti ẹ̀gbẹ́ bàbá yìí tí wọ́n sì gba aṣọ lọ́wọ́ ẹ̀ láti bá fọ mọ́tò èmi náà ní kí n ra ṣúgà kí n mu ògì mo sì kí àná mi ní mo sì gba ti ẹ̀gbẹ́ wọn náà kọjá ẹnìkan wá rí mi wá ní aláìdẹ èèyàn ni wípé owó ti ẹ̀ bú mi máa ń dádì tẹ bá rohun tó sọ sí mi inú yóò ní dùn dádì pé kò sí ṣùgbọ́n lójú ti yín àti lọ́kàn ti yín pé mi ò gba aṣọ lọ́wọ́ àná mi láti bá fọ mọ́tò dádì mi ṣe mo jẹ ẹ̀ mi ni àwọn ará ilé ń lọ yìí o. Ǹjẹ́ máa gbọ́ mi fẹ́ mi sọ́nà mi mo kọjú mo máa dúpẹ́ pọ́lá ìṣe ọlọ́mọ tó bọ̀ ọ̀ṣẹ́ láti lè kọ́ ǹjẹ́ mi ò sọ ní pé ọ̀ jẹ̀bi mi ò jẹ̀bi sà ìdí tó fi jẹ̀bi ni pé báyìí là bóyá kẹ́ gba mọ́tò fọ̀lọ́wọ́ ìlú ẹ̀ wá ní ìmọ̀ tó tó ọjọ́ bí o bẹ́ bí o ẹ̀jẹ̀ ń bẹ́ ìrọ̀wọ́ rẹ̀ yìí bá ọ̀bílẹ̀ ọ̀bílẹ̀ lọ́kọ̀ mo lọ bẹ́ ẹ gbọ́tàn bàbá mi ẹ kò du ọ̀yà ọ̀pọ̀ ẹ̀ tí ì dùn mẹ́ ṣé o fẹ́ gbọ́rọ̀ bẹ́ẹ̀ sà o jẹ̀bi lọ́nà wo sà ìdí tí o jẹ̀bi jẹ̀bi lélẹ́yìí ṣé o ní bàbá kẹjẹ gbé mi gan lé bàbá ìyàwó rẹ yẹn o ṣe ṣe kọrẹ́ rìn gan lérí tó o ṣe yẹn akíni ní sà ìdí wípé nígbà tí o wà lọ́dọ̀ ẹ̀ o sùn mọ́jú bẹ́ẹ̀ sà èkéde kọ́sítọ́ọ̀dì rẹ̀ ni o wà ìdí jẹ rẹ̀ ni o lè mi jẹ lásìkò yẹn bẹ́ẹ̀ sà àṣìbátàwọ̀fà lọ́sọ pé o fẹ́ lára òkè bẹ́ẹ̀ sà o mi gbé òk àwọn ọmọ ẹ tó lọ ni wọn fi fọ látọjọ yìí wọn ní bí o ti dé. Fẹ́mi sa má fetí sí àárín o. Gbogbo èèyàn tí ẹ ń wò wá ń lé ṣé mo jẹ̀bi lójú ti yín ni? Ọmọ ayé ọ̀rẹ́ mi. Pé gbogbo ọmọ bàbá ìkọjá lẹ́gbẹ̀ẹ́ bàbá ìwọ̀n bá fọ mọ́tò ṣé èmi àná ló yẹ kí n gbà gba aṣọ lọ́wọ́ ẹ̀ láti gba fọ mọ́tò. Òun gẹ́ bàbá ń gé ẹ̀kọ́ sí ṣé mo jẹ̀bi ni ṣé mo jẹ̀bi lójú ti. Bàbá ìfẹ́ mi ọ̀fẹ́ mọ́sogún ni.